sorry. I'm going to go to the city.
àti sáàmù ti fò lóko kankan òkú àbúrò mi ní ìdílé láti jẹ́ ẹ̀jẹ̀. Owó rẹ̀ wọ́n fún ápùlé ìlú ẹlẹ́rìí. Ìyá aláṣọba jẹ. Tí báyìí sọ bá kúrò pé wọ́n dá lórí ọ̀tá nù mí. Àtòhùn àti ìgbàló àti wọ́n pọ̀. Ẹyin ẹ má kọjá ìyá ara ní omi. Ẹyin olórí bẹ́ẹ̀ lọ ti lè rákàrá tí ó pè báyìí. Lẹ́yìn mú wọ́n ga níka. Ṣùgbọ́n ọmọ ní ọkọjá bẹ́ẹ̀ ṣe wí. Peacemaker ni iṣẹ́ rẹ̀ lẹ́nu tó mẹ́ta ìgbà wọ́n ṣe mí léèmọ̀. Bí kéèyàn máa ṣe fẹ́ bó ń wáyé ní kò tí ẹ̀ yé mi. Irú àdìsámù tú. A pé wọn ò bí àbúrò mi ni èmi ò ti pa àdìsámà. Yóò ti kú yányá. Gbogbo àwọn tó so mọ́ nínú ẹ̀mí wa kò sí tó lè kà. Báyà kíkà máa ti èmi abúlé nìjẹ ní àdìrán ni. Àdìsá ayé rẹ̀ ní ìlú. Gbogbo kápátá èmi ọ̀rọ̀ mẹ́sẹ̀ máa dá ẹ̀ tí èlógún kankan. Ọkọ̀ sáà sọ́ọ̀tì lára ogun àbúrò mi ni. Òhun ìmọ̀ọ́rọ̀ ayé rẹ̀ bí ìrìnkà máa bọ̀ sí ayé kọ́ máa di ẹ̀rù kankan lọ. Àdìsá. Kò sí ẹjọ́ jẹ́ Àdìsá tí wọ́n ti bá ìgbókè fojú kí ti ń wọ̀. Pẹ́pọ̀ lè yóò ṣe wàjọ́ wà ní èdè ìṣá. A bí gbogbo nǹkan rẹ̀ tẹ́mpúrárì ní bí igi mú adìẹ. Àti bàló náà, atókú mọ́ fún amọ̀nà ọ̀run wọn lọ tiẹ̀ náà. Kí wọ́n ò ṣe fún mi. Àbúrò mi ló ní kọ́ múlì. Kò sí ní ọ̀sẹ̀ fún mi. Mo jẹ́ ti máa fún gba sọ̀rọ̀, mo lọ́rọ̀ bọ́ sọ. Àdìdádìdádì ti rẹ̀ pẹ̀lú ní ọ̀sán náà lélẹ̀ rẹ̀. Fọ́dà kí n lọ fún bàtà àti kó tó ti dín ní kàtà tó tó ti dín ní kàtà. Bọ́yá pé bọ́ dẹ́ dáadáa. Ọlọ́run wù ọ́. Ọlọ́run bí ẹ ti wù ọ́ ná. Ọlọ́run ti wù ọ́ ná. Ẹ torí àdìsá mo ti wù. Kọ́ pé ilé ayé rẹ̀ ní ìtura lọ́wọ́ à. Kọ́ pé wọ́n lè sòfò. Tí máa ń bá tó ti rán màlè. Mo ti jẹ́ máa ń rí ní. Mo tún kì í ṣe ẹ̀tọ́ láti ìlú náà. Ó ti kó balẹ̀. Ó ti ẹ̀fọ́ àwọn ọlọ́mọdé bí wọ́n pa. Tẹ́mi lọ bá rí wa, wọ́n bí ìyẹn ní abọ́ ẹ̀. Wo ẹjọ́ bọ̀ wàá nìkan ẹjọ́ àti bàló ẹ̀rọ wàá nìkan ẹjọ́. Ṣé ọjọ́ bá gbé ẹni ọrí ọ̀wáyé bí ìdí òfò gbọ́dọ̀ tó sàánú rẹ̀. Ábùn wàá lọ bí sẹ́ẹ̀dì kan kí lọ́ọ̀ máa jẹ. Ọba ti padà ọ̀nà. Ọmọ jáde jáde ni. Kí ló fẹ́ ṣe fún mi? Mo lè pọ́n ní àbúrò mi ni. Ẹ gbọ́ sẹ́yìn ọgbọ́nsẹ́ rẹ̀, ọmọ sí Òṣùpá ni yín. Kálẹ̀ yín ọgbà. Ẹ ọmọ kálẹ̀ ọgbà ọ̀gá yín. Òṣùpá ni ẹ padà rẹ̀ yín rẹ̀. Ọ̀tá. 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 Àsẹ̀yìn ẹ̀jẹ̀ ẹ̀fẹ́. Ẹ̀yẹ ẹ̀fẹ́. Inú áàsì láwà ẹ̀kọ́ rẹ̀ nígbà tí gbogbo ẹ̀yọ́ kan fún ọ. Bọ́yá àwọn òdì tó bá wà lọ pápá náà ti wà lọ pápá yìí. Ẹ̀yọ́ kan èyí ni o lè gbọ́ táwọn ẹ̀yẹ ẹ̀yẹ wà. Ẹ̀yẹ ẹ̀yẹ wà. Kí ni òṣè tẹ bá wá títí ń bá mi ń fà látà náà? Tọ́ nígbà yìí ni peacemaker ó ti gba irinṣẹ́ mú báyìí. Ọmọ pẹ́ẹ́nù ó ti bá ẹsẹ̀ mú báyìí. Ó sì wà yìí. Kò ní secret. Ilé address yẹ. Ọmọ ní mo lè bá sọ̀rọ̀. Tọ́ abọ́rin ọ̀dọ̀ ọ̀rẹ́ àbúrẹ́lẹ́.